ìlú kan wà àwọn ẹ̀yà kan wà fùfú ni wọ́n. Iṣẹ́ àwọn ẹ̀yà yìí níṣẹ́ kí wọ́n daran. Àwọn kan wà yangan ni wọ́n. Iṣẹ́ àgbẹ̀ ṣíṣe ni wọ́n yàn láàyò. Àwọn omi ń bẹ ń bẹ o, bẹ́ẹ̀ ni epo wà ń bẹ. Ìlú kan wà kìkì Awùsá ni. Ṣé wá rí ìlú fùfú? Ẹ̀yà fùfú àti Awùsá wọ́n jẹ́ oníkanranjọ́gbọ́n oníjàgídíjàgan èèyàn tí àwọn ìlú yòókù ò ṣetán láti bá dòwò pọ̀. Ṣùgbọ́n torí ìgbéyàwó àpàpàǹdodo tí àwọn kan lábẹ́ ọ̀run fi so wọ́n pọ̀, ó sì lọ́jọ́, òfin sì dé. Bó tiẹ̀ jẹ́ wípé ọjọ́ náà ti pin, ó yẹ kófin ti kásẹ̀ ńbẹ̀. Ìlú wúrà tá à ń sọ yìí, àwọn ẹ̀yà méjèèjì yìí wọn ò jẹ́ káwọn ẹ̀yà yòókù wọn rí mú mí. Àwọn ẹ̀yà yòókù sì ń pariwo. Ṣùgbọ́n wọ́n dúró gẹ́gẹ́ bí aṣẹ̀málù tí kò sẹ́ni tó lè fọwọ́ kàn wọ́n. Nínú àwọn ẹ̀yà yangan, àwọn náà ti ṣolórí, ṣùgbọ́n kò fẹ́ẹ̀ sí àǹfààní kankan tí àwọn ọmọ ìyá wọn jẹ lára wọn. Wọ́n ṣolórí ọlọ́dẹ, wọ́n ṣolórí àgbéyẹ̀rìwọ̀, wọ́n ṣolórí aṣọ ìbílẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ṣe làwọn ọmọ ìyá wọn ń pariwo á ti wá ṣerú èyí sí. Ariwo àwọn ọmọ ìyá wọn àfi bí ìgbà tí ò wọ̀ wọ́n létí. Bẹ́ẹ̀ bá pariwo jù, tẹ́ ẹ bá ní wọ́n lára jù, wọ́n ó tún fi ọlọ́dẹ ọba gbé yín ni. Wọ́n ń gbé yín làjà lẹ́nu. Ẹni ọba sì bọ̀ láàyè kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ wípé àwọn èèyàn yìí tí wọ́n bá sọ̀rọ̀ wípé ìyà tó ń jẹ àwọn èèyàn yìí pọ̀, wọ́n kọ̀, wọn ò la ojú ọ̀nà gidi fáwọn ọmọ ìyá wọn. Wọ́n kọ̀, wọn ò pèsè iṣẹ́ gidi fáwọn ọmọ ìyá wọn. Àwọn ọ̀ràn wọn lọ léèwé látọwọ́ ara wọn, wọ́n ti dojú ọkọ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ dé.